Yes, by you. Àmín. Our precious Daddy, we bless your name because you are God and there is no one like you. We give you praise for another opportunity in your presence. Daddy, be thou exalted in Jesus. Amen. We thank you because we know that you love us. And in your love, you reach out unto us every day. Father, be thou exalted in Jesus' name. Amen. We thank you because today we know and we believe that you will reach out unto us and you touch as many as you wish today in the name of Jesus. Amen. Let your word come out with power and with authority in the name of Jesus. Amen. Heavenly Lord, according to your living, I pray that you will give unto everyone rest of mind today in the name of Jesus. Amen. Rest from all our worries in the name of Jesus. Amen. Rest from all our troubles in the name of Jesus. Amen. That which we cannot do. There is nothing we can do than to give it unto you. And is why we give everything unto you today. Both the anchor, the person that will anchor the program, the crew in the house, and those that we will reach to. Lord, touch us today in the name of Jesus. Amen. Help us in Jesus' name. Amen. Holy Spirit, minister to us. Amen. The right word for our situation, let it come out. Amen. In the name of Jesus. Amen. And we pray for grace to apply it to the healing of our soul, of our spirit, and of our mental ability in the name of Jesus. Amen. Thank you, Lord, because you have done Thank you, it. Lord. In Jesus' mighty name we have prayed. Amen. Hallelujah. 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 We greet you all in the mighty name of Jesus. We pray that the power and the name of Jesus will reach out unto every one of us today in the name of Jesus. Amen. Will reach out to us in the name of Jesus. Amen. This is the program titled Don't Kill Yourself. Please always write it to me. Don't kill yourself. Má para ẹ. When we say don't kill yourself, it means it's an advice. It is what you can do to help yourself. Tá bá sọ pé má para ẹ, ìmọ̀ràn ni fún ọ láti gbọ́, láti rọ ara rẹ lọ́wọ́. Hallelujah. Amen. Hallelujah. Amen. Like I always said on this program, that this is a program from God to reach out unto people. Láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní láti bá ọkàn àwọn èèyàn pàdé. Òun ni ọ̀rọ̀ yẹn ṣe wá ní ọ̀nà ìmọ̀ràn pé má para ẹ̀. Don't kill yourself. It means there are so many things that may want to kill you, that may want to kill us, that may want, it's not that it's a bullet, or it's a knife, or it's a poison, but the effect of those things work faster than bullets, than poison, and it kills gradually. Ó tà sọ wípé má para ẹ̀yìn, ìmọ̀ràn ni pé àwọn ohun tí a ń sọ̀rọ̀ lé lórí yìí, mo máa ń sọ wípé bí n ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, oníwàásù ni mí, ṣùgbọ́n ohun ìmọ̀ràn ni Olúwa fi rán mi sí yín. Ó túmọ̀ sí pé àwọn nǹkan wọ̀nyí
àwọn nǹkan wọ̀nyí kì í ṣe igbó, kì í ṣe àdá, bẹ́ẹ̀ ni kì í ṣe poison, ṣùgbọ́n bí èèyàn bá fa àyè gbà gbogbo ohun tá à ń sọ yìí, a máa pani díẹ̀ díẹ̀ díẹ̀. It kills gradually, and that's why whenever I discuss something, I relate it to human experience. Tí bá sọ ohun màá gbé lọ nínú ìrírí ohun tó ṣẹlẹ̀ sí ènìyàn kan tàbí òmíràn tó lè kọ́gbọ́n nú ẹ̀. Wípé ayé yìí òkè àti ìsàlẹ̀ ni. The life is up and down. When you are at the stage of up, you have to take things easy. When it turns in the area that look like downhill, valley, hole, you still need to take it easy, because it is when you are alive that you can enjoy those things that you trouble your mind concern. Gbogbo tó torí ẹ kẹ́ ní ẹ sókè yẹn tá a fi ń lo èdè má para ẹ. Ìgbà tí o bá wà láyé ló lè gbádùn àwọn nǹkan yẹn. Àwọn tó lọ á fi sí mi lọ́kàn pé ká fi bára wa sọ̀rọ̀ lónìí. Mo fẹ́ bá àwọn òbí sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ bá àwọn oníṣẹ́ àdáni sọ̀rọ̀. I want to talk to people that are self-employed and parents. You see some parents, they have put the problem of their children in their hearts to the extent that they develop illness through it. Hallelujah. Amen. They develop illness through it. And that likewise, you see some people that have their business, the fear of unknown towards those business create a lot of problem in their heart. I remember some years ago, when we have some need in the church, I will not sleep. I will pray, and at the same time, I will not sleep. I will be thinking, how will I do this? Oh, how will this come? Oh, how will this come? Oh, how will this come? Oh, God, we should not say me. You need to buy it. You need to buy. I want to buy it. You need to tell me what it is. Ever about you, most of you. Mo ti wà nínú iṣẹ́ Olúwa yìí. The video stop. Hallelujah. Hallelujah. Nítorí sọ níbí mi. Òkè ní ìtàn wáìfì. You on posted. Hallelujah. Hallelujah. Nígbà yẹn màmá wa rò àwọn èèyàn kan ohun tí Olúwa rán mi sí ilé níbi yẹn o. Gbogbo nǹkan lèmi máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa kí ló tún fẹ́ ká gbé yẹ̀ wò lónìí? Ó dẹ̀ ní kí n lọ báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ má para yín nítorí àníyàn. Don't kill yourself because of worry, anxiety. What you don't know, you don't know it. What you cannot handle, you can't handle it. What you don't have power over, you don't have power over it. Ibi kan sọ nínú Bíbélì pé ta ni ẹni nínú yín tó ti
títí rí àníyàn ṣíṣe tó lè fi ìgbọ̀wọ́ kan kún ọjọ́ ayé rẹ̀. Hallelujah. With your care, with your anxiety, can you increase your age? That's what the Bible is saying. Can you increase your lifespan? You can't. So why do you want to kill yourself for something you cannot control? Kí ló tó fẹ́ para rẹ lórí ohun tí o lè ṣàkóso lé lórí, tó o ní agbára lé lórí? Ìgbé ayé àwa ọmọ ènìyàn jẹ́ ohun tí a lágbára lé lórí. Ẹ jẹ́ ká Bíbélì ká tó tẹ̀síwájú. Mo wà nínú ìwé Matthew chapter 11. I'm in the book of Matthew chapter 11. Matthew chapter 11, I will read verse 28. Or let me start from verse 27. All things are delivered unto me of my Father, and no man knoweth the Son but the Father. Neither knoweth any man the Father save the Son, and he to whosoever the Son will reveal himself. Ẹnikẹ́ni tí ọmọ Ọlọ́run bá fi ara ẹ̀ hàn fún, òun ló máa dá ọmọ Ọlọ́run mọ̀. Mo gbàdúrà fún ọ pé ibi tó ṣókùnkùn fún sí nínú ìrìn àjò ayé rẹ tó torí ẹ̀ fẹ́ para rẹ lọ rí Ọlọ́run níbẹ̀. Jésù. Ní orúkọ Olúwa mo ní kó lọ rí Ọlọ́run níbẹ̀. Lórúkọ Jésù, ibi tó ṣókùnkùn nínú ìrìn àjò ayé rẹ yẹn lọ rí Ọlọ́run níbẹ̀. Àmín Jésù. Ìyá Magí, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ bá wa share program yẹn. You are joining this program. The Lord will help you in Jesus' name. Amen. We minister to you in Jesus' name. Amen. Ẹ bá wa share program yẹn. Ó ní àfi ẹni tí Ọlọ́run bá fi ọmọ Ọlọ́run hàn òun ló máa rí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìgbé ayé wa. Ibi tí Ọlọ́run bá fi hàn ẹ́ lórí ọ̀rọ̀ ayé ẹ nìkan ló máa rí. Ibi tí ò bá fi hàn ẹ́ gbélé lọ́wọ́. Mo wá fẹ́ ka ẹsẹ̀ tó tẹ̀lé. I want to read the next verse 28. Come unto me, all ye that labor and are heavy laden, and I will give you rest. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ta ló ń fi ìsinmi fún yàn? Ọlọ́run ni. Gba ìsinmi rẹ̀. Gbà á. Hallelujah. Take his rest. Ibi tó bá fi ọ̀rọ̀ ayé ẹ hàn ẹ́ dé ló máa rí mọ́ o. Bó o gbààwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tí Ọlọ́run ò bá ní fi hàn ẹ́ kò ní fi hàn ẹ́. Ẹ wá jẹ́ n sọ àṣírí kan fún yín nípa Ọlọ́run. Ibòmíì wà gan tọ́lọ́run adẹ̀mọ́mọ́ tí ò dẹ̀ ní fi ara hàn ẹ́ lórí ẹ̀. Ọlọ́run fi jẹ́ jù wá lọ. Mo ń sọ̀rọ̀ nípa some years ago when I started the ministry. The way I want everything to go. I mean, when I started full-time ministry, there was a time I have the time to do my work and to do the ministry. But at the time, he asked me to hands off the work. I mean, the personal work, the professional work that I learned. He asked me to leave it and follow his work fully. And that was the one that I celebrated 23 years ago, almost 24 years now. I have not do any work to receive salary or to accept anything. 24 years. Tí mi ò ṣiṣẹ́ ara mọ́, tí mi ò sì gba salary,
lọ́wọ́ ọ̀gá kan bí òṣìṣẹ́ ara mi ò gba sálárì lọ́wọ́ ọ̀gá kan ohun tí mò ń sọ ni wípé nígbà míì ọlọ́run ò ní fi bò mí ìwọ̀n ẹ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ̀ bó lọ wájú wòlíì gbogbo àgbáyé ohun tó lòun bá fẹ́ kó rí ló máa rí kí ló dé tó fẹ́ para ẹ̀ torí ohun tí ò ní fi hàn ohun tí ò ní fi hàn ẹ́ kò ní fi hàn ẹ́ ọlọ́run sọ fún Ábúráhámù nínú ìwé Genesis chapter 12 ó ní kúrò ní ilé bàbá rẹ máa lọ sí ibi tí èmi Olúwa ó fi hàn ẹ́ ní bíbùkún máa bùkún ẹ ní sọdí ńlá màá sọ ẹni ńlá ní kíní kan àti irú ọmọ rẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún bẹ́ẹ̀. What I'm saying is, where God will not reveal unto you concerning the matter of your life, He will not reveal it. Your fasting cannot make Him to reveal it. He only revealed what He wanted to reveal. And that is my advice to you. In the case of people want to know everything. They have gone to so many so-called prophets that are not of God. Wọ́n ti gbé náà wo gbogbo ayé wọn. Tó dẹ̀ bá ayé wọn jẹ́. Nítorí pé wọ́n fẹ́ mọ gbogbo nǹkan. Wọ́n ti tọ̀ àwọn wòlíì àjàrà wòlíì tó tọ́ wá o. Ṣùgbọ́n fẹ́ mọ gbogbo nǹkan. Ó ti tọ̀ àwọn wòlíì kan lọ́tọ́ ṣe kí ni o. Tó gbéná wọ ayé àwọn ọmọ ẹ̀ tó dẹ̀ ṣe kíni o tó rí di wọn àwọn míì dẹ̀rẹ̀ búrẹ́dì náà mú dání tí wọ́n dẹ̀ gbómi ọbẹ̀ dání ẹbí yàrá ló ṣe wò ní. Yes, some people they took bread, they are holding bread and you are holding stew. Deep bread inside stew yóò fa gbogbo ẹ̀ mú ni báwọn kan ṣe rí nìyẹn. Hallelujah. Díẹ̀ ni wòlíì tó fẹ́ bá ẹ sọ ọbẹ̀ ẹni púpọ̀ o. Ohun tó lọ́rùn ò ní fi hàn ẹ́ kò ní fi hàn ẹ́. Ohun tó lọ́rùn ò dẹ̀ ní fi hàn lórí ọ̀rọ̀ ayé ẹ̀ kò ní fi hàn. Torí ohun tẹ́lòmíì fẹ́ rí tó fẹ́ rí òun ló ṣe kí ni o. Òun ló ṣe da gbogbo ọbẹ̀ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́ nù. Wọ́n á dẹ̀ ṣe kí ni o. Wọ́n á dẹ̀ kí búrẹ́dì bọ̀ wọ́n á dẹ̀ kí sóòkì gbogbo omi ọbẹ̀ tó gbé dání. They will dip bread. You know bread is dry. When it get into your stew, it draw everything. And they will draw everything. Praise the name of the Lord. Stop killing yourself by looking for what did not lost. Má para ẹ nípa wíwá ohun tí ò sọnù kiri. Ohun tí a fi rán mi sí ọ lẹ́nu ni mo sọ. Gbogbo kọ́kọ́ lọ́lọ́ máa fi hàn ẹ́ lẹ́ẹ̀kan o. Á lóun fẹ́ wádìí, ó fẹ́ wádìí sọ̀rọ̀ rẹ̀, ó fẹ́ wádìí síṣẹ́. Bí ní kó má wo ojú Ọlọ́run ibi tó bá wò ó dé, tó bá fi hàn ẹ́ fine. Tí ò bá ti fi hàn ẹ́, máa fayọ̀ sí. Ẹ wo nǹkan tó sọ ní Matthew chapter 27 yẹn. Pé ọmọ Ọlọ́run, ẹni tí Ọlọ́run bá fẹ́ kó mọ̀ ló máa mọ̀ ọ́. Jésù kó àwọn ọmọ ẹ̀yìn lẹ́yìn. He wanted about for years, for months with his disciples, and he was asking them, "Who do you think I am?" Ta ni ẹ̀yin gan tẹ̀lé mi? Ta lẹ fi mí pè? Àwọn kan ní Èlíjà ni, torí ibi tó fẹ́ kó rí náà rí. Àwọn kan ní Mósè ni, àwọn kan ní àwọn wòlíì kan ni. Nínú àwọn 12, èèyàn kan ṣo lórí ohun tí Jésù fẹ́ jẹ́ o. Pé ìwọ ni mẹ̀sáyà kan mẹ̀sáyà náà kò dẹ̀ tún sọ fún pé ìwọ lórí ohun tí mo fẹ́ sọ kò tún sọ bẹ́ẹ̀ o ó ní lórí rẹ lórí ọ̀rọ̀ yìí èmi yóò kọ́ ìjọ mi ní ẹnu ọ̀nà ọ̀rọ̀ páàdì kò ní ṣe kí ni o kò ní borí ẹ̀. Praise the name of the Lord. Don't kill yourself by looking for what God will not show. He might not show it. Hallelujah. Hallelujah. In the book of Genesis chapter 12, when God asked Abraham to lead his people, he told him so many promises. Did he told him that he will be long before he have a child? Ẹ jẹ́ abira wa léèrè
mo sọ fún wa pé pẹpẹ yìí kì í ṣe pẹpẹ sọ̀rọ̀sọ̀rọ̀ pẹpẹ ọ̀rọ̀ Ọlọ́run ni káwa ọmọ Ọlọ́run ká má máa para wa sára torí àwọn nǹkan kan hallelujah ó ṣe gbogbo ìlérí fún nínú Genesis chapter 12 yẹn ó sọ fún nínú bùkún èmi ó bùkún ọ èmi ó sọ ọ́ di ńlá èmi ó sọ ilẹ̀ rẹ di ńlá àti irú ọmọ rẹ hallelujah let me read from verse 3 and I will bless them and bless thee I will curse him that curse thee and in thee shall all family of the earth be blessed. So Abraham departed as the Lord had spoken unto him, and Lord went with him. And Abraham was 75 years old when he departed out of Haran. And Abraham took his wife and Lot his brother's son, and all their substance, and all they had gathered, and the soul that they had gotten in Haran, and they went forth to go into the land of Canaan, and into the land of Canaan they came. Hallelujah. Amen. And when you read from there, when the Lord said, "Oh yeah, go," the God told him that he will not have child on time. Shalom sọ pé máa lọ kúrò bí yìí o, ní bùkún máa bùkún ẹ, máa bùkún rú ọmọ rẹ, ní ẹsẹ̀ kejì yẹn, máa bùkún ẹ, máa bùkún ilẹ̀ rẹ. Èmi yóò sì sọ orílẹ̀-èdè, èmi yóò sì sọ ní orílẹ̀-èdè ńlá. Àwọn ìlérí tó ṣe fún nìyẹn o. Èmi yóò sì bùsí fún ọ, èmi yóò sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. And I will make thee a great nation, and I will bless thee, and make thy name great, and thou shalt be a blessing. So sọ fún pé ó máa pẹ́ kó tó bímọ. So sọ bẹ́ẹ̀, ẹ wò mí, so sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ àjọ wo Bíbélì o. So sọ fún pé bó o ti ń lọ yìí o, Sárà tó mú lọ gẹ́gẹ́ bí ìyàwó rẹ yìí, ó máa gbó kò dẹ̀ ní tètè bímọ fún ẹ. Kò sọ bẹ́ẹ̀ fún gbogbo kọ́kọ́ lọ́nà máa sọ fún ẹ tán lẹ́ẹ̀kan tó bá wá kẹ́mi sókè ọjà yìí ọmọ yìí ó lè wádìí Ọlọ́run, wádìí nǹkan lọ́dọ̀ Ọlọ́run. You may acquire things from God. If He reveal it to you, take it with joy. If He did not reveal it to you, take it with joy and don't kill yourself. Tó bá ṣàfihàn kan fún ẹ, gbà á gbọ́. Bí ó sì tún ṣàfihàn fún ẹ, ṣe kí ni o? Tún fi ìgbàgbọ́ tẹ̀lé ní ìrètí pé ọ̀la máa dára. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí àwọn òyìnbó pè ní anxiety. Anxiety, kí ni Yorùbá ẹ̀? Ìkọ́kànsókè. Hallelujah. Kí ni ọkọ̀ máa kọ́kàn sókè? Máa kọ́kàn sókè ṣá, máa kọ́kàn sókè ṣá. Ó máa ń pààyàn sára ni. Praise the name of the Lord. Hallelujah. What is anxiety? Anxiety is an unpleasant state of mental uneasiness. Mental uneasiness. Ẹni yẹn mentally our distress, our nervous. Nǹkan tó dẹ̀ máa ń sábà mú gbogbo orúkọ bẹ́ẹ̀ ni wá. What brought about all those things? They are things you are foreseeing, you are thinking about, you are concerned about. The thing that is not the thing that will happen immediately. Hey, I want all these children to have settled before I am 60. I want all of them to have married. I want all of them to have be on their own before 60. Before I am 65. Because of that, we went, this one, that the education is low. I've said when I am 60, I don't want to do this again. And the market yes, okay. And because of that, you will be uneasy.
If you are under anxiety, you cannot have sound sleep. And let me tell you, things that are affected when you are under anxiety, you are mentally affected, you are emotionally affected. And when you are mentally affected, emotionally affected, it will affect your physical state of being. And that one will go on your health. That one will go on your head. Some people will now say, my heart is beating. Àyà mi lù pìpìpìpì. Àyà ẹ̀ lù pìpìpìpì. Nítorí pé ọmọ tó sì wà lọ́mọ ọdún mẹ́wàá, ó ti ronú gbogbo nǹkan tó fẹ́ kó ṣe lógún ọdún, ó ti kó sẹ́ni, òòró oorun sùn. Bàtí lágbájá tó bá máa wà ní ọmọ ọdún mẹ́wàá ló wà sí, tó bá máa ṣe wàhẹ́ẹ̀kì, ipò wo ni iṣẹ́ mi máa wà? Ìrònú tó rò lóru nìyẹn o. Iṣẹ́ yìí tí ò lérò báyìí, lágbájá bá máa dé èjì tó fẹ́ san owó wàhẹ́ẹ̀kì, tí kinní kan bá máa lọ wọ, tó bá jẹ́ àsìkò yẹn, lágbájá náà ẹ wò bó ṣe ń ba lọ nínú ẹ̀kọ́ wọn yìí. Ẹ wo anxiety o. Anxiety nìyẹn o. Ọmọ kan wà ní primary 6, ìkan wà ní bí i GS3. Abẹ̀sí wo pé ìgbà tí táyé lágbádá bá máa wà ní GS3, kíní kan máa wà ní GS, ó máa wà ní SS3. Máa sanwó GS3 WAEC, máa sanwó SS3 WAEC lẹ́ẹ̀kan náà. Ṣé lórí iṣẹ́ yìí náà ó tọ́ ni yóò bá máa rò ó, kí ni mo fẹ́ fi kó o, kí ni mo fẹ́ ṣe o, kí ni mo fẹ́ ṣe o, akókò ẹ̀sáyà, àwa lórí bẹ́ẹ̀dì, òróòrùn, má para ẹ̀. Ó ṣẹ̀yìn náà. Hallelujah. Kì í ṣe pé kó má ronú ọ̀la. Ìrònú ọ̀la ẹni pé plan. I want to advise you. I've written down things and commit it into the hand of God. Kó o fi sí ọwọ́ Ọlọ́run. Àwọn ìgbésẹ̀ tó bá dẹ̀ fẹ́ gbélé lórí, kó o ṣe kí ni o? Kó o gbégbèsè má kó sínú ẹ̀mí. Act on it physically, not in your heart, not in your brain. If you go into state of depression or you are mentally disordered, some times ago something was happening and I asked doctor, what is the meaning of it? Tẹ́ bá rí òyìnbó tó fún mi ò mọ òyìnbó yẹn pé ẹ máa wọn bọ́n ṣe máa àwọn dókítà bọ́n ṣe máa ń pronounce nǹkan wọn. Mo á ní dókítà nǹkan tẹ́ pronounce yẹn ẹjọ́ ẹ má bínú ẹsẹ̀ ẹ̀dẹ̀ sí mi. Wọ́n wá sẹ́ ẹ̀dẹ̀ sí mi. Wọ́n á lọ táìpù òyìnbó yẹn sí orí kíní mo wá béèrè lọ́wọ́ gbọ́dọ̀ pé kí ni ìtumọ̀ ẹ̀. Ó wá ṣàlàyé fún mi pé ohun tí èèyàn ń rò lọ́kàn tó ti ń affect brain ẹ̀. Ohun tó ń rò lọ́kàn tó ṣe kí ni o tó ti ń affect brain ẹ̀. Ọlọ́run ní kí o mọ ohun tó ń pè ní memory failure. And it normally came through things that affect your mental being, your physical being, your emotional being. Hallelujah. Àwa máa pe èèyàn kan náà lẹ́ẹ̀mẹ́ta. Mo fẹ́ sọ kankan lẹ́ẹ̀kan, kí ni mo sọ fún ẹ náà? That will not be your portion. Amen. Don't kill yourself. Ohun tó o mọ̀ nípa ọ̀la rẹ yẹn fi sí ọwọ́ Ọlọ́run kó o dẹ̀ máa gbàdúrà. Ohun tó o mọ̀ nípa ọ̀la ìgbéyàwó yẹn fi sí ọwọ́ Ọlọ́run kó o dẹ̀ máa gbàdúrà. Ohun tó o mọ̀ nípa ọ̀la iṣẹ́ yẹn fi sí ọwọ́ Ọlọ́run kó o dẹ̀ máa gbàdúrà. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ automatically ó mọ̀ wípé ó possible. Jesus knew it is possible for us to be under stress, for us to go through labor and be heavily laden, and he said we should come unto him. He will give us rest. Rest of mind is what I'm asking you to give to yourself over some things that surround you. I was saying something at the beginning of the program. I said at the early stage of my ministry, I used to, whenever things, we need something,
maybe his mic we want to change. I'll put it, hey, maybe there's money. Maybe it's something we need to do. Maybe we want to buy something. Maybe we need to attend something. I will be thinking. I'll pray. After prayer, I'll be thinking. One day, God asked me, He said, this work that you are doing, whose work? I had God. He asked me, say, whose work? I said, God, it's your work. Only then if it is my work, why do you want to kill yourself? Gbogbo Olúwa báyìí ó bi mí léèrè. Ó ní iṣẹ́ tó ń ṣe yìí, iṣẹ́ ta ni? Mo ní iṣẹ́ Olúwa ni. Ó ní kí iṣẹ́ wo náà ń pè? Mo ní iṣẹ́ Olúwa. Ó ní iṣẹ́ wo lèmi náà ń pè? Mo ní iṣẹ́ Olúwa. Ó ní kílé tó fẹ́ para ẹ̀ torí iṣẹ́ mi. Ọmọ tọ́lọ́run fún ẹ yẹn, ọmọ Ọlọ́run ní kílé tó fẹ́ para ẹ̀ torí ẹ̀. Torí kò tètè lọ́kọ. Àlọ́ obìnrin kan jọ́kọ. Má para ẹ o, ẹ̀yin òbí. Mo sọ pé ẹ̀yin òbí àtẹ̀yin oníṣẹ́ ọwọ́ mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ó dẹ̀ ronú ìfúnpá ẹ̀ dẹ̀ lọ òkè. Kí ni reason? Ọmọ ẹ ọkùnrin ó ní issue pẹ̀lú problem pẹ̀lú marriage ẹ̀. Ó ní issue pẹ̀lú ọmọ ẹ ọkùnrin ó ní issue pẹ̀lú marriage ẹ̀. Ó wá ń wò ó pé marriage yẹn tọ́mọ yẹn ní issue pẹ̀lú ẹ̀ pé ìyàwó ẹ̀ fún ní problem. Pé kò jẹ́ kọ́mọ yẹn wà focus kó tètè tẹ̀síwájú gbogbo kan tó ń fẹ́ ṣe bóyá disorderliness marriage yẹn ni ò jẹ́ kí ó mú forward ni bóyá ogun tún ràn án lọ́wọ́ ni àbí kankan ó dẹ̀ ronú bíbí ẹ̀ dẹ̀ lọ sókè ẹjọ́ ṣé tó bá ronú lọ sókè tó bá ní stroke ṣó ẹ̀kọ́ ọmọ yẹn àbó tún dákú ṣòro ọmọ yẹn. Ṣó ẹ̀kọ́ ọmọ yẹn ni àbó tún dákú ṣòro ẹni ọmọ yẹn ó tún dákú ṣòro ọmọ yẹn ni. Praise the name of the Lord. Praise the name of the Lord. The child that she was thinking about tó ń ronú nípa ẹ̀ tó bá wá di wípé ó ní stroke ṣégbà ẹ̀ ló sọ problem ọmọ yìí. Ìyá mi torí pé àwọn ọmọ ò tètè máa rìn ó ti ní problem bí ní kó má gbàdúrà fáwọn ọmọ yẹn ṣùgbọ́n ohun típà rẹ ò ká má torí ẹ̀ para ẹ̀ ẹni típà ẹ̀ ká ni kó o kò lé lọ́wọ́. Praise the name of the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. Ẹ típà ẹ̀ ká ni kó o kò lé lọ́wọ́. Ẹlòmíì iṣẹ́ tà ń ṣe àwọn ìjọba mà sọ báyìí àwọn ìjọba mà sọ báyìí tó máa jẹ́ aríṣẹ́ ìṣe mọ́ báyìí àwọn. I remember some years ago, anything you want to do, you have to travel because there was no GSM. If you send letter, it will be too late. Kó tó mú lọ post office, kó tó lo àwọn ọyọ ọdún kan, àwọn ọyọ ọ̀sẹ̀ kan, ọba àgbẹ̀ ní express jù bẹ́ẹ̀ lọ yóò lò tọ́jọ́ mẹ́ta. Ìmí ìwọ̀n gbowó express ọ̀sẹ̀ kan kò tíì débi tó ń lọ. So wàá ya wọ mọ́tò wàá bọ́ sọ́nà ọbẹ̀ nígbà tí GSM dé mo sọ pé kó má para ẹ̀ don't kill yourself. Ìgbà tí GSM dé gbogbo tá à ń travel lé lórí ìgbà yẹn ó ní kó o pe ẹni yẹn ibù tó bá jẹ́ dọ́kúmẹ́ǹtì you send it through mail and the person will do what? We download it over there wherever and the person will go and print it. And people that were doing commercial transport then GSM did not allow sales to come. Since that time that GSM come on to today new people are not going to transportation. And now ṣáwọn èèyàn mi ò lọ sí transportation láti gbà tí GSM ṣe dé ìgbà yẹn lẹ́nu mi ṣẹ̀ṣẹ̀ lọ́bẹ̀ a man came to see me here sometimes ago ó ní education ló ń read ó dẹ̀ ṣiṣẹ́ tíṣà ó dá school dẹ̀ ní ìmọ̀ kan tó wá ṣẹlẹ̀ láàrin kan ó bá rí owó kan ó lọ ra mọ́tò ó ní mọ́mì mi nítọ̀ yìí ìgbà tí mo lọ ra mọ́tò yẹn tí mo bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ láyé tí GSM ti dé yìí ni o tó ń rówó lójú méjèèjì òun ò bójú tó school mu kò ṣe kí ni o kò bójú tó school mọ́ ṣùgbọ́n mọ́tò tó rà ń gbà yẹn ọ̀dà yẹ́lò ló fi
ṣọ́nà ayé ló tà mọ́ sí kí ló ń tà ń sì uber kò dẹ̀ lówó tó máa fi ra mọ́tò mi ó dẹ̀ ti pa skúùtì ló wá padà wá mọ́tò yẹn tẹ̀ wá fún òní problem ó tẹ̀ wá ṣe kíní kan nǹkan tí mò ń sọ fún ẹni wípé ṣé méjì tí DSM jáde lèèyàn kan lọ into transportation tó sọ pé DSM kò jẹ́ kí commercial àtàmọ́ gbogbo tó fẹ́ travel lé lórí ṣé gbogbo tó fẹ́ travel lé lórí gbogbo ẹ̀ náà lè ṣe lórí fóònù àtà lórí òkè a máa lórí fóònù a máa lórí òkè lórí fóònù mo máa fẹ́ ṣe CCTV kan wà lọ ṣe lórí fóònù. New people are still going to it. Even expensive vehicle that they were not using then for commercial, they are now using it now for commercial. If you want to travel now, they call it pick and drop. The kind of car that you want is what you select. You will select. You want Jeep, if you want anything, they will pick you. You want them to come and bring you back. Somebody told me, he said, her boss bought about 10 different latest vehicles, car, Jeep, for commercial. Only and what are they using it? Only some people did not want to go to their village with their car. They just call us and we take them there. We will take them there. He said some, they can say you hang around and you bring them back. And some, they can say drop me in the hotel. So they come and take me back. And some will pay for 1 week. But it's not their car. Wọ́n bá lọ fi nǹkan sára mọ́tò ní àwọn kan náà ní. Wọ́n ní gbé mọ́tò wọn lọ, wọ́n dẹ̀ ní drive. Mọ́ wo orúkọ mọ́tò yẹn kì í ṣe orúkọ wọn ló wà ń bẹ̀. Wọ́n ní gbé lọ. Wọ́n dẹ̀ ń lo executive cars for such things. For such things, they are using it. Hallelujah. Hallelujah. So, if those people that were doing those things then, what were they doing? They put it. Wọ́n ti fẹ́ mi sókè ẹlòmíì ti ní stroke ó ṣẹ̀ṣẹ̀ lọ gba mọ́tò hire purchase ó ní GSM ò jẹ́ kó ń tà. Ẹ̀yìn ìgbà yẹn làwọn míì lọ gba lóòótọ́ fi ra mọ́tò. Wọ́n fi ń ṣe pick and drop. Òun dẹ̀ ti ní stroke sórí hire purchase ó ní GSM ò jẹ́ kó ń tà. You don't know ibi tọ́lọ̀ bá fọ̀nà ayé hàn ẹ́ dé ibẹ̀ lórí mọ́. Ibi tó bá fi ìrìn àjò ayé hàn ẹ́ dé ibẹ̀ lórí mọ́ má para ẹ̀. Iṣẹ́ tó o bá ń ṣe ní ìsìn béèrè ìbùkún Ọlọ́run, béèrè ìtọ́ni Ọlọ́run, béèrè ohun tí Ọlọ́run bá fi hàn èyí tí o bá ti fi hàn ẹ́ má kẹ́mi ara ẹ̀ sókè ohun tó a fi rán mi sí ọ lẹ́nu nìyí. Praise the name of the Lord. My mother àmì dáadáa lọ́jọ́ bí ọ̀la Olúwamọ́jọ́rò thanks for joining us. Ọjọ́ yẹn máa ní ògo nú. Ẹnikẹ́ni ò ní dènà ògo ọjọ́ náà. Ire Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn á máa tẹ̀síwájú. Àánú Ọlọ́run á túbọ̀ máa fọ̀hún fún yín. God bless you. Ohun tí Olúwa rán mi sáwọn èèyàn lónìí nìyẹn. Má para ìtorí tọ́lọ́wò ní review. Ùdé lòmí ìfẹ́ mọ̀ ló fi lọ débi tó ń ṣe. Màá ń sọ̀rọ̀ ọmọbìnrin kan kí n tó rádọ̀. Bàbá rẹ̀ ni tó fẹ́ sọ̀rọ̀ wọlé. Màá fàyè lẹ́ẹ̀kan sọ̀rọ̀ wọlé. Àbí tó fẹ́ fún advice. Wúmà yìí ó gbé ilé iṣẹ́ yìí kalẹ̀. Iléèwé ni. Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́. Ó wá jẹ́ ẹni tó máa ń fẹ́ mọ gbogbo nǹkan. Ó fẹ́ mọ eléyìí. Ó fẹ́ mọ eléyìí. Ó fẹ́ mọ tọ̀hún. Gbogbo wòlíì tó bá ti pàdé tó ti ríran. Ó ti ṣe kíni o. Ó ti gbé wọn lọ skul ni. Mo wá pè ní ọjọ́ kan. Mo ní gbogbo àwọn wòlíì tó ń gbé káàkiri yìí. Mo ní tó bá jẹ́ kó gbé náà wo ògo ẹ̀. Tó jẹ́ kó gbé náà wo ògo àwọn ọmọ ẹ̀. Mo ní tó jẹ́ kó gbé náà wo ayé ẹ̀. Mo ní wò ó. Àwọn míì búrẹ́dì náà mú wá o. Omi ọbẹ̀ ni wọ́n gbé dání. Wọ́n wá kí búrẹ́dì bomi ọbẹ̀ wọ́n fi fà á lọ. Má wá di nǹkan tí ò ṣe kiri kò parẹ́. Wòlíì tòótọ́ wà
ṣùgbọ́n ibi tí ẹlòmíì torí bọ̀ ibi tó ti ń lọ forí kókò kúkò ni lọ́mọbìnrin yìí bá tẹ̀lé ẹni yìí ó ní ẹni yẹn ń gbàdúrà fún wọn gbogbo lẹ́lé wọn náà fẹ́ ẹ̀kú tán adébí a ní wọ́n ti rí nǹkan mọ́bẹ̀ kan fọ wọ́n fọ wọ́n dẹ̀ bá nǹkan bẹ̀ adébí a náà ti rí nǹkan mọ́bẹ̀ kan fọ adébí a ní kinní kan òun náà dẹ̀ yẹn ẹ̀jọ́ ìran yẹn ó ẹ̀jọ́ ìran yẹn ó ẹ̀jọ́ ìran yẹn ní ìran ò sí o ìran wà fún àwọn ẹni tí Ọlọ́run fi ó rán ṣùgbọ́n má gbàgbà kú wà lọ́bi tó máa rírí kúrì má para ẹ don't kill yourself, don't kill your destiny because you want to know. Fear of unknown are killing so many people. Anxiety are killing so many people. If you know how many people that are under blood pressure drugs today, diabetic drugs today, some of them is not hereditary. It is the fear, the anxiety of what they put in their heart that is killing them. Ohun tó kó sáyà, tó kó sẹ́kàn, tí wọ́n rò, tí wọ́n gbé káàkiri, òun ló fún wọn ní high blood pressure. Láyàwó wọn á lù pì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 . And let me tell you, tó bá ti lọ ní high blood pressure, àbí oní diabetes, tó tún lọ ní heart palpitation pẹ̀lú ẹ̀, ikú dé tán. Mọ̀ye tí wọ́n ta àwọn oògùn high blood pressure ń sìn. Àwọn tó bá ń lo àwọn minor one bíi nifedipine oríṣiríṣi nǹkan kan yẹn ó sì lè mọ lówó kéékèèké. Ṣé láwọn tó bá ń lo imported one béèrè lọ́wọ́ wọn iye tó ń rà? Àwọn oògùn diabetes béèrè lọ́wọ́ wọn iye tó ń rà. Tó bá tún wá lọ mú heart palpitation mọ́ ikú dé tán nìyẹn. Don't kill yourself because of what you don't know. Obìnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀yìn ẹni yìí bá wọn wọlé káàkiri ó bá wọn wọ̀dé ó ń ṣe gbogbo ẹ̀ gbogbo ibi tó ti ń gbàdúrà jẹ́jẹ́ tí ìtẹ̀síwájú lè wá àárín ọdún mẹ́ta tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ó rí ìtẹ̀síwájú sàmà. She was progressing in those things that she was doing but she want to know everything, she want to know more. Ló bá pàdé ẹ tó rí ayé àtọ̀run tó dárúkọ ìyá bàbá ẹ̀ ó ní ó máa dárúkọ eléyìí ó máa dárúkọ eléyìí. Tó bá ṣe kí ni o ẹni ẹ bá ní gbogbo àdúrà tó ń gbà fún wọn mò ń sọ fún ẹ pé kó má para ẹ̀ òun fẹ́ mú wọn lọ sí ọ̀dọ̀ ọ̀gá òun ó lè dágbére fún mi mo ní ìwọ ni yìí má má jẹ́ kí wọ́n gbé lọ́wọ́ ògbó àwọn ọmọ ẹ̀ àti wọ àti gbogbo ilé ẹ̀ àti tọ́lọ̀ gbé dé lọ́wọ́ tọ́lọ̀ bá rọra tó bá ẹ tọ̀nà ẹ̀ tó dẹ̀ ń ràn tó dẹ̀ ń ràn tó dẹ̀ ń ràn yìí má má jẹ́ kó gbé lọ́wọ́ kò mà dáhùn o ẹni yẹn bá mu lọ sílùú Àjàpẹlẹbẹ ibi tí mi bá ti dẹ́ dárúkọ ni máa ń pè ní ìlú Àjàpẹlẹbẹ. And she follow him. Ó ní woman of God, when we get there, they said they were going to have vigil with us. They put myself and my husband in one room. We were waiting for them to call out for vigil, only for the man to come out, pray with us, and give us prayer points. And they asked us to go in back. We just slept till daybreak. Gbogbo tó bẹ́ gbéjè wọnú ayé wọn, yàrá bolomọ̀ tó fi wọ́n sí. Only they did not really do any prayer. Wọ́n ṣe prayer kan kọ́kọ́ pẹ̀lú wa. Ó dẹ̀ díjọ́ kejì wọ́n gbé wọn wálé. Wọ́n tún padà wálé wọn. Ṣé nígbà tí nǹkan yìí máa tanná mọ́ wọn? Tó máa tanná mọ́ wọn. Wọn ò rówó pìpéèdì NEPA san. Wọn ò rówó rìcháàjì DSTV. Wọn ò rówó oúnjẹ sílé. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n rò oúnjẹ tàwọn pẹ́rẹ́ǹtì lọ́tọ̀ wọ́n rò oúnjẹ tàwọn ọmọ lọ́tọ̀ ni. Ó lóun ò tí ì rówó oúnjẹ tàwọn ọmọdé bí orójó owó oúnjẹ ti gba pẹ́rẹ́ǹtì. Gbogbo nǹkan wá di bóòlù ìyanu. Iṣẹ́ tó ń bùmù tẹ́lẹ̀ wọ́n wá rìvásì. Mi sọ pé ibi tó lọ òun ló ti rìvásì. Mi ìdẹ̀ sọ pé ibẹ̀ kọ́ ṣùgbọ́n má wù á tí ò sọnù kiri. Kó má bàa paná òwò. Ó ní májẹ̀mú tó ń ṣiṣẹ́ fún yàn o ibi tó bá ti dé tó ti ń gbàdúrà ẹ jẹ́jẹ́ tọ́lọ̀ ń gbàdúrà ẹ di òpó bẹ̀ mú
Wherever you are and you are praying and God is answering your prayer, stay there. Don't kill your destiny. Don't kill your star. Don't kill the life of your children. Èèyàn kan sọ ọjọ́ kọ̀ọ̀kan ní kò lọ kọ gbogbo orúkọ ọmọ òun wá. Wọ́n fẹ́ bá òun gbàdúrà lé wọn lórí. Tiẹ̀ bá ẹ. Gbogbo orúkọ àwọn ọmọ ẹ. Hallelujah. Wọ́n gbé lówó ògo wọn mi sọ pé wòlíì ò sí tó máa sọ ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn fún ẹ. Ṣùgbọ́n wọ́n gbé lówó owó. Àlọ́ sọ̀rọ̀ kan fún mi. Lọ́jọ́ yẹn mò ń gbàdúrà ni. Màmá lè jẹ́rìí sí mi nǹkan tí mò ń sọ. Àlọ́lúwa sọ fún mi pé àwọn wòlíì kan wà o. Panápaná àná ti panápaná náà ní. Àná ti kí ni o? Panápaná ìṣe tọ̀nàtọ̀nà. Wọ́n bẹ́ẹ̀ tọ́nà. Wọ́n bá tó tàn tó lọ́dọ̀ wọn ó tún lu pa. Praise the name of the Lord. God has it to tell you, put your anxiety aside. Gbé kí ni yóò bá anxiety? Àníyàn, yes. Láyọ̀ ti di kápítà lẹ́yìn. Hallelujah. Àníyàn. Bíbélì ní nípa àníyàn ṣíṣe ta ló lè fi ìgbùnwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀. You can't add anything. So why do you want to kill yourself? By anxiety. Èèyàn kan wá mi níjọ́ kan, Ọlọ́run ṣàánú wa o. Kí bá òun gbàdúrà sí ọkọ tọ́mọ òun fẹ́fẹ́ o. Kí bá òun wò ó lọ́la. Ṣé ọmọ ọkùnrin yẹn ò ní da ọmọ òun? Èmi yẹn jẹ́ kí mo jẹ́ satellite. Hallelujah. Ọlọ́run a máa fi hàn. But it is not for you to start looking for it at all costs. Bọ́lá ọba fẹ́ fi hàn. Ìwé Matthew ibi tá a kà yẹn bá 27. Ó ní ọmọ Ọlọ́run. Ó ní Ọlọ́run máa fi ọmọ Ọlọ́run hàn ẹni tó bá fẹ́ fi hàn. Ẹni tó bá fẹ́ fi hàn. Arán mi sí ọ. Put away your anxiety. Gbé anxiety rẹ sí ẹ̀gbẹ́ kan. Gbé àkólọ́kàn rẹ yẹn sí ẹ̀gbẹ́ kan. Ó pa ẹ́ díẹ̀díẹ̀. It will give you mental disorder. Kì í ṣe pé ó yá wèrè. Bẹ́ẹ̀ ni orí akọ̀ máa ó yé. A máa ó yé. Hypertension ló ń bọ̀ wá o. Bí ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Ó ní ìrònú púpọ̀ hypertension máa ló fà ọ̀rẹ́. Hallelujah. Ìrònú púpọ̀ hypertension máa ló fà. Ó fa diabetes. Ó fa heart attack. Má kẹ́mi sókè jù. Gbàdúrà. Jésù ní gbé gbogbo àníyàn rẹ wá gbé fún kò dẹ̀ sí ni. Ó ní ìgbàgbọ́ ni ìjẹ́rìí sí ohun tá a ṣe kí ni o tá a kò rí èyí tó rí yẹn náà ni. Bẹ́ẹ̀ ni òun ni kó o gbélé lọ́wọ́ èyí tó rí yẹn tó mọ̀ yẹn. Mo fẹ́ kà fún wa Hebrew chapter 11. Now faith is the substance of substance of things hoped for, the evidence of things not seen. Ìjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí, èyí tó bá ti rí fi ilẹ̀ fẹ́ nítorí kan sọ fún pé bá ń bójú tó. Mo sọ fún wa some years ago, Olúwa bí mi léèrè pé ohun tó kó sórí tó lè sùn yìí, iṣẹ́ kí ló ń pè? Mo ní iṣẹ́ Olúwa ni. Ó ní kí ló tó fẹ́ para ẹ̀ nítorí iṣẹ́ ẹ̀. Èmi àtàwọn kan ń sọ̀rọ̀ ọjọ́ wo rè ẹ mọ́ mi ẹ má kó gbogbo nǹkan ẹ sọ́kàn mo ní ọkàn. Mélòó lọkàn mi tẹ́mi ó kó gbogbo nǹkan tó wà nílẹ̀? Mélòó mo fẹ́ kó sí? Ẹgbọ́n ìyá rọ̀. Mélòó mo fẹ́ kó sí? Yìí tá a yí kó tá a wò lánàá yẹn. Bí bá kó sáyà ìṣe máa sùn mọ́jú. Ní ìní sùn, mo dẹ̀ ṣe wà yìí. Bá ti kú omi tí mo wà yìí. Lẹ́yìn tí rọra bomi sára fẹ́rẹ́fẹ́. Nẹ́pà múná lọ kò kàn mí òun ta rechargeable fund. Praise the name of the Lord.
Don't kill yourself. Anxiety kills. It affects us emotionally. It affects us physically. It affects us health-wise. Don't kill yourself because of what you cannot solve. Ọ̀rọ̀ àwọn ọmọ yẹn gbàdúrà kó fi sọ́wọ́ Ọlọ́run yóò bẹ̀ bójútó. Ọ̀rọ̀ iṣẹ́ rẹ yẹn gbàdúrà kó fi sọ́wọ́ Ọlọ́run yóò bá ẹ bójútó. Má fi àkókáyà má fi para rẹ. Ọ̀rọ̀ ọkọ yẹn má fi àkókáyà má ṣe kí ni o má fi para ẹ. Ọmọ mi kan nílùú Àjàǹpẹlẹbẹ ó ronú títí lọ́jọ́ kan mo ní torí ọkọ tó ṣe ronú ìtọ́kọ bá lù pa ìtọ́lọ̀ bá lù pa kí ló fẹ́ ṣe. Ó wò mí bẹ́ẹ̀ lé pé ó mi dẹ̀ sọ̀rọ̀ tó le mo ní bẹ́ẹ̀ ni tó torí ẹ̀ ronú tó mọ tó ń ṣe yìí tọ́lọ̀ bá lù pa wà wá gbẹ̀gbọ̀n wà yìí sọ́lọ̀ yẹn kò lù pa ní ìsìn gbàdúrà fún kó dẹ̀ ṣe kí ni o kó o mọ́kàn kó o máa wo ohun tí Ọlọ́run máa ṣe ó tá a fi rán mi sí ẹ lẹ́nìí ni don't kill yourself ní ìmọ̀ bóyá àwọn ọmọ mi wá sí wà ń bẹ̀ tó bá jẹ́ pé ẹ lè pè wọlé I want you to call and advise able to do am. Mommy, I want you to call and advise on what I'm saying. Àkókáyà ò ṣe nǹkan kan o. Hallelujah. Amen. Hallelujah. Amen. I want to round up, but I want somebody to advise us so that we can round up. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí òkú ẹ bá wa share program yẹn. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ń gbà àwẹ̀ lórúkọ Jésù ẹ̀mí ó yọrí ẹ o. Àmín Jésù. Ó gba àwẹ̀ àti àdúrà àwọn ọmọ mi kan wà wọ́n ń gbà àwẹ̀ lọ́wọ́ Ọlọ́run ó gbọ́ àdúrà yín. Àmín Jésù. Lórúkọ Olúwa Ọlọ́run ó gbọ́ àdúrà yín. Àmín. Lórúkọ Olúwa Ọlọ́run ó gbọ́ àdúrà yín. Àmín Jésù. Gbogbo tẹ́ ẹ bá Ọlọ́run sọ fún odidi 30 ọjọ́ yẹn Ọlọ́run máa gbọ́. Àmín Jésù. Lórúkọ Olúwa Ọlọ́run máa gbọ́. Àmín. Mo ní Ọlọ́run máa gbọ́. Àmín. Torí pé ẹ ní ìfaradà láti bá Ọlọ́run dọ́gba lórúkọ Jésù Kristi gbogbo ohun tí ẹ béèrè Ọlọ́run máa dá yín lóhùn. Àmín Jésù. Ọlọ́run máa dá yín lóhùn. Àmín. Mo ní Ọlọ́run máa dá yín lóhùn. Àmín. Ọlọ́run máa dá yín lóhùn. Àmín. Ọlọ́run máa dá yín lóhùn. Àmín. Ẹ nígbàwẹ̀ lásán. Àmín Jésù. Gbogbo táyì tẹ fi ń jí lóru tẹ́ ń kí sààrì kò ní lọ lásán. Àmín Jésù. Gbogbo òǹgbẹ yín kò ní lọ lásán. Àmín. A ní màmá yìí tún gbàdúrà fún wọn bẹ́ẹ̀ ni wọ́n ń gbàwẹ̀ lọ báyìí wọ́n sì wà nú ẹ̀sìn yẹn wọ́n ń gbàwẹ̀ wọ́n dẹ̀ ń join program Ọlọ́run kó gbọ́ àdúrà wọn. Àmín Jésù. Ọlọ́run kó gbọ́ àdúrà wọn. Àmín Jésù. Ìmí inú wọn wòlíì sì ni wọ́n bẹ́ẹ̀ ni. Ìkan ní wọ́n sọ pé mọ́mì mò ń gádà experience ni mo ti mọ̀ pé wòlíì ni máa padà ṣe. Ó ní mo ti mọ̀ pé wòlíì ni máa ṣe kí ni o ni máa padà ṣe. Òun fúnra ẹ̀ ló sọ ọ́ ó dẹ̀ sì ń kírun ẹ̀ ń ṣe ó sì ń gbààwẹ̀ ó sì ń gbàdúrà ó ní mọ́mì mo ti mọ̀ pé mo sì máa padà ṣiṣẹ́ ìránṣẹ́ òun fúnra ẹ̀ ti mọ̀. Hallelujah. Amen. Ọmọládé o silent lẹ́ni kí ló dé? We did not hear you. You are not saying anything. Hallelujah. Amen. Hallelujah. Amen. Hallelujah. I want our mommy to come in and advise the people that think too much and affecting themselves. Àwọn tó fi àkókáyà wọ́n rò pé àwọn lè fi sọ Ọlọ́run kalẹ̀ láti tẹ́ ẹ̀ lọ́rùn. Olúwa rán mi sí pé kẹ́ má para yín. Ohun tó bá fẹ́ fi hàn lòun ó fi hàn. Ohun tó bá fẹ́ ṣe òun lòun ó ṣe. Gbogbo àwọn ìrònú tó òjò oorun sùn tí orí rẹ̀ ti ń gbóná ye àyà rẹ̀ ń gbóná ye àyà rẹ̀ ń lùkùkù ara rẹ̀ ń gbóná ó para ẹ díẹ̀díẹ̀ ni o. Ó ṣe kí ni o? Ó ń para ẹ díẹ̀díẹ̀ nípa ríro kò sọ̀wọ́ ẹ̀. So don't kill yourself. Ẹ mọ̀ nǹkan tó yára pààyàn jù òun náà ni
mentally disorder kò yá wèrè o kò ṣe kí ni o kò yá wèrè mi ò rí ṣé péjì àgbọ̀nì tó àbí orí wọ́n ni. orí wọn sórí péjì náà ti kọ́mẹ̀ntì pé mi ò rí kọ́mẹ̀ntì náà. ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o wọ́n tún fún yín ní ìmọ̀ràn o thinking cannot resolve any issue. àwọn olóyìnbó nù o any issue is that is problem that has not happened thinking cannot solve it even the one that is happening problem thinking cannot solve it. wọ́n wá sọ fún wa wípé lára ìmọ̀ràn tó fún wa ní pé èṣù kò máa wá fi ẹ́ sí yẹ̀yẹ́ nígbà tí ṣe kí ni o tí problem yẹn bá solve tán a máa wá treat di bp a máa treat diabetes a máa lo oògùn ulcer a máa lo oògùn kí ló oògùn tí ó tún máa lò ọmọ kan bá mi sọ láìpẹ́ ó ní tí bá ti ń sọ̀rọ̀ tí mo tún sọ òun ní migraine ó bá ti sọ̀rọ̀ tó tún sọ ẹ mo yí ọ̀rọ̀ débi ti sọ lẹ́nu ká máa sọ. Praise the name of the Lord. Hallelujah. So má jẹ́ kí èṣù kó kó ọlọ́gbọ́n jóná nípa ìrònú. Ìrònú tó rò nípa iṣẹ́ yẹn wò ó jẹ́ sọmọ ẹ tó bá ti di pé ara rẹ̀ dígìrì. Bí ọmọdé bí ìgbà tọmọdé fẹ́ ní convulsion ní kọ́kọ́ ti ń ṣẹlẹ̀ sí ẹ o. Bẹ́ẹ̀ ni ó ti ń ṣẹlẹ̀ sí ẹ. ó ti ń ṣẹlẹ̀ sí ẹ nǹkan ti ń ṣe ẹ dáadáa kọ̀sádé ṣe ẹ bí ìgbà tí ọmọ fẹ́ ní convulsion anibíyá ra òun gbóná jù anibíyá kíní kan gbóná jù ó ti ro gbogbo system yẹn ti ṣe kí ni o ó ti overstress because of fear of unknown because of thinking. Praise the name of the Lord. God will help us in Jesus' name. Ó ta fi rán mi sí ọ lẹ́ni nìyẹn o. Obìnrin yẹn torí ogun tó yẹ kó wá dojúkọ kò dojúkọ ilẹ̀ inú ilé ẹ̀ ló ń fọ́ kiri ilẹ̀ inú ilé ẹ̀ ló ń fọ́ kiri ń fọ́lẹ̀ ilé ẹ̀ fẹ́lẹ̀ yàrá ẹ̀ fọ́lẹ̀ pálọ̀ ẹ̀ wọ́n gbé káàkiri bó ṣe ń gbé kiri yẹn gbogbo ohun tó yẹ kó bójútó tó yẹ kí iṣẹ́ yẹn ó fi tẹ̀síwájú kò ráyè bójútó iṣẹ́ yẹn wájú àjò rẹ̀ with speed wọ́n bá fi iṣẹ́ yẹn sí reverse wọ́n bá ṣe kí ni o wọ́n bá fi sí reverse ìgbà tó máa kéde bí mi ò mọ bí tí máa ti bẹ̀rẹ̀ praise the name of the Lord ẹ̀dẹ̀ kúkú mọ̀ mí o mo lè díẹ̀ mo sọ mo ní I warned you then mo kìlọ̀ fún ẹ tó ibi tó dé yìí èmi ò lè gorí òkè kiri mọ́ o mo ti gorí òkè kiri lákọ̀ọ́kọ́ Ọlọ́run ṣe ìyanu ó wá wá fínà káàkiri wọ́n wá mú búrẹ́dì wọn kì í bomi omi ẹ̀rù kémi tí wá mórí òkè kù lẹ́lẹ́kejì. Kí ló sọ Dayọ̀? Hallelujah sọ̀rọ̀ bí àwọ̀ náà ń dá sí ni. Tí wá mórí òkè kù lẹ́lẹ́kejì. Tẹ bá rí spíìdì tí Ọlọ́run fi ràn ọ́ lọ́wọ́. Spíìdì yẹn náà fi rìbáàsì ẹ̀. Ó mọ̀ bóyá wọ́n rán wọn sí ẹni láti rìbáàsì ìrìn àjò ayé ẹ̀. Níbi àkókáyà gbogbo ẹjọ́ tí ò yẹ kó rò wàá rò síta nígbà tó bá ní ọkàn mi ga ó ti ro gbogbo èrò lọ́jọ́ ọ̀la tó yẹ kó kọ́ ọ́lẹ̀ kó máa gbàdúrà lé lórí ó ti rò lẹ́ni tí ò yẹ kó rò lé lórí lọ́wọ́ nígbà tó jẹ́ pé láàrin ọdún 10 láàrin ọdún 15 ó fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Some people are killing themselves kí ló ṣe bẹ̀yẹn tí ò fi tẹ̀. Kó lọ ra kódà sí eléyìí nǹkan tó ti change ti bí iná ti tàn mẹ́rin ó ti ṣó ti bẹ̀. Praise the name of the Lord. Ẹ má bínú iná peter wà yí àwọn ibìkan òṣìṣẹ́ ń bẹ̀ òun náà bá wa ṣe
hallelujah, Amen. hallelujah, Amen. hallelujah. Amen. Ìran ọdún mẹ́wàá, ìran ọdún ogún ọdún tó o sì máa lò láyé, o ti fi ìrònú ẹ̀, o ti fi para ẹ̀ láàrin oṣù mẹ́fà. Kí ló fẹ́ para ẹ̀ fún? Ohun tó mẹ́lòmíì. Bàbá kékeré sọ̀rọ̀ kan sórí Facebook ń jọ́ wo lò. Kọ́mẹ̀tì ní síbẹ̀ lè yàtọ̀ sí tàwọn èèyàn. Ó lóun lọ ṣe mọ́tò. Àtàwọn ọmọ bàbá kékeré ni máa ń pè é. Ó lóun lọ ṣe mọ́tò. Ó lọ́mọ tó bá ṣe mọ́tò wá béèrè lọ́wọ́ òun. Ìdí tẹ́lọ̀ bíbí ló ń para ẹ̀ nìyẹn o. Má para ẹ o. Pé ó béèrè lọ́wọ́ òun pé kóun jọ oṣù ọmọ mi tó ti ń ṣògùn owó. Ó lọ sọ pé kí ló fẹ́ mú ẹ ṣògùn owó? Ó lọ sọ pé ẹ̀yin ọmọ kékeré yìí ẹ wo inú mọ́tò tẹ gbé wá tẹ wá ṣe. Ṣé ó mọ ìyà tí bàbá kékeré ti jẹ kó tó débi tó dé yẹn? Don't kill yourself. Tolu, you are welcome. God bless you. Amen. Don't kill yourself. Some vision. Habakkuk said, some vision they are for an appointed time. Wait for it. Though it tarry, it will not tarry. Ó ní àwọn ìran kan, ó wà fún àwọn ìgbà kan ní. Ó ní bí ó tilẹ̀ pẹ́, dúró dè. Ó wá dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá kékeré. Ó rò pé sáìsì kan náà ni wọ́n. Ṣọ́mọ̀ pọ̀ tí bàbá kékeré kiri gúgúrú. Ṣọ́mọ̀ gbogbo kan tí fámìlì wọn ti là kọjá kọ́lọ́ tó fi gbègbè wọn dìde. Tó wá béèrè lọ́wọ́ ẹ̀. Ebo ló ti ṣògùn owó torí pé orí mọ́tò ńlá ní ìdí ẹ̀. Ohun tó pẹ́ lòmíì lọ nìyẹn o. Ìran 20 years ó fẹ́ kó ṣẹ lọ́jọ́ kan. Ìran 10 years ó fẹ́ kó ṣẹ lọ́jọ́ kan. Don't kill yourself, I am sent to you. And from there, you will be going from one place to another, looking for what is not lost. Àmọ́ wá tí ò sọnù kiri. Arán mi sí ilé nì. Àkókáyà. Jésù ní ẹ wá sọ́dọ̀ mi. Èyí tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí, èmi yóò fún ọkàn yín ní ìsinmi. Lọ fún ọkàn ẹ ní ìsinmi. Ó sọ ní verse 27 pé mo fẹ́ round up nìyẹn o. Pé àwọn tí Ọlọ́run bá fi òun hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nìkan ló máa rí hùn. Gbogbo ìran kọ́ ló máa rí tán lẹ́ẹ̀kan. I'm trying to summarize now. Ó pe Ábúráhámù ní Genesis chapter 12. Ó lóun máa bùkún, òun máa sọ ọdọ orílẹ̀-èdè ńlá, òun máa sọ ẹrú ọmọ ẹ̀dín ńlá, òun máa bùkún àwọn tó bá fi ní òwò fi ní àwọn tó bá bùkún wọn bùkún. Ṣé ó sọ fún pé ó máa pẹ́ kó tó bímọ? Kí ló tó wá di nǹkan tó ò tí ì ṣiṣẹ́ débẹ̀? Ibi tó ò bá tí ì dé fi ilẹ̀ tó bá dé stage ẹ̀ God will solve it. Yes. God told Abraham, go, I will bless you. I will cause those that curse you. Kò sọ fún pé yóò pẹ́ kó tó bímọ. Ohun tí ò bá ti fi hàn ẹ́ tó bá lọ ń wá káàkiri wọ́n á gbé jẹbẹtẹlé ẹ lọ́wọ́ o. Àfihàn mi sí Ọlọ́run. Don't kill yourself. Those of you online, let me share the program. As you share the program, the Lord will meet you and will give you light. Amen. Where there is darkness in your life. Amen. But don't kill yourself. Don't allow anxiety to push you outside God. Má jẹ́ kí àkókáyà kó tiẹ̀ kó lọ́dọ̀ Ọlọ́run. Number 1. Number 2, má jẹ́ kí àkókáyà kó fa mentally disorder, emotional disorder, and physical problem. Don't allow anxiety to affect you mentally, to affect you emotionally, and to affect you physically. Tó bá ti affect you emotionally and mentally, definitely your body will have problem, and that is sickness. Tó bá ti jẹ́ kí àkókáyà kó affect mentally, ìrònú rẹ, ọpọlọ rẹ, èrò ọkàn rẹ, tó ti jẹ́ kó affect èrò ọkàn rẹ, kó tó ṣẹ́jú pẹ́ ó máa affect àgọ́ ara ẹ̀. Tó bá dẹ̀ ti affect àgọ́ ara àìsàn pípé bẹ́ẹ̀. Lórúkọ Jésù àwọn onífà àìsàn lò. Àmín Jésù. Mo ní àwọn onífà àìsàn lò. Amen. Ayérayé adúpẹ́ lọ́wọ́ rẹ fún wákàtí yìí. We thank God for this moment in your presence. I pray as many as those that are under the grip of anxiety, Lord, deliver them. Amen. In the name of Jesus. Amen. As many as those that are under the grip of fear of unknown. If there are things you don't know, but yet the fear of it are killing you, I release the power of God to deliver you. Amen.
release the authority in the name of Jesus to deliver you. Amen. Àwọn tó mọ̀ tó lè ṣàlàyé ni ṣùgbọ́n ìbẹ̀rù rẹ̀ àti ìrònú rẹ̀ ó pa ẹ́ sára, ọwọ́ Olúwa kó tú ọ lẹ̀. Àmín Jésù. Agbára Ọlọ́run kó tú ọ sílẹ̀. Àmín Jésù. Ká fún ọkàn rẹ ní ìsinmi. Àmín. Ọlọ́run kó fún ọkàn wa ní Àmín ìsinmi. Jésù. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Má para ẹ̀.